Dítarónómì orí 19 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá ké àwọn orílẹ̀-èdè wọn nì kúrò, ilẹ̀ ẹni tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, tí ìwọ sì rọ́pò wọn, tí ìwọ sì jókòó ní ìlú wọn àti ní ilé wọn, kí ìwọ kí ó ya ìlú mẹ́ta sọ́tọ̀ fún ara rẹ láàrin ilẹ̀ rẹ, tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní. Kí ìwọ kí ó la ọ̀nà kan fún ara rẹ, kí ìwọ kí ó sì pín agbègbè ilẹ̀ rẹ sí ipa mẹ́ta, tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní, kí gbogbo ẹ̀pà apànìyàn kí ó máa sá síbẹ̀. Èyí sì ni ọ̀ràn apànìyàn tí yóò máa sá síbẹ̀, kí ó lè yè ẹnikẹ́ni tí ó bá ṣèṣì pa ẹnìkejì rẹ̀, tí òun kò kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí. Bí nígbà tí ènìyàn bá wọ inú igbó lọ pẹ̀lú ẹnìkejì rẹ̀ láti ké igi, tí ó sì fi ọwọ́ rẹ̀ gbé àáké láti fi ké igi náà lulẹ̀, tí àáké sì yọ kúrò nínú ẹrù, tí ó sì bá ẹnìkejì rẹ̀, tí òun kú, kí ó sá lọ sí ọ̀kan nínú ìlú wọ̀n-ọn-nì kí ó sì yè. Kí agbẹ̀san ẹ̀jẹ́ kí ó má bàa lépa apànìyàn náà nígbà tí ọkàn rẹ̀ gbóná, kí ó sì lé e bá, nítorí tí ọ̀nà náà jìn, á sì pa á, nígbà tí ó jẹ́ pé kò yẹ láti kú, níwọ̀n bí òun kò ti kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí. Nítorí náà èmi fi àṣẹ fún wọn wípé kí ìwọ kí ó ya ìlú mẹ́ta sọ́tọ̀ fún ara rẹ, àti bí Olúwa Ọlọ́run rẹ bá sọ agbègbè rẹ di ńlá, tí òun ti búra fún àwọn bàbá rẹ, tí ó sì fún ọ ní gbogbo ilẹ̀ náà, tí ó sì ṣe ìlérí fún àwọn bàbá rẹ. Bí ìwọ bá pa gbogbo òfin yìí mọ́ láti máa ṣe, tí mo fi lélẹ̀ lé àṣẹ fún ọ ní òní, láti máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ, àti láti máa rìn títí ní ọ̀nà rẹ̀, nígbà náà ni kí ìwọ kí ó fi ìlú mẹ́ta kún un sí fún ara rẹ pẹ̀lú mẹ́ta wọ̀nyí. Kí a má bàa ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ nínú ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ìní, kí ẹ̀jẹ̀ kí ó má bàa wà ní ọrùn rẹ. Ṣùgbọ́n bí ọkùnrin kan bá kórìíra ẹnìkejì rẹ̀, tí ó sì bá a dé, tí ó sì dìde sí i, tí ó sì lù ú ní àlùpà, tí ó sì kú, tí òun sì sá lọ sínú ọ̀kan nínú ìlú wọ̀nyí, ǹjẹ́ kí àwọn àgbà ìlú rẹ̀ kí ó ránni kí wọn kí ó sì mú un ti ibẹ̀ wá, kí wọn kí ó sì fà á lé agbẹ̀san ẹ̀jẹ́ lọ́wọ́, kí ó ba lè kú, kí ojú rẹ̀ kí ó má ṣe ṣàánú fún un. Ṣùgbọ́n kí ìwọ kí ó mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kúrò lórí Ísírẹ́lì, kí ó sì lè dára fún ọ. Ìwọ kò gbọdọ̀ yẹ ààlà ẹnìkejì rẹ tí àwọn ará ìṣáájú ti pa ní ilẹ̀ ìní rẹ tí ìwọ ò ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní. Kí ẹlẹ́rìí kan ṣoṣo kí ó má ṣe dìde jẹ́rìí ti ènìyàn nítorí àìṣedéédé kan, tàbí nítorí ẹ̀ṣẹ̀ kan nínú ẹ̀ṣẹ̀ tí ó bá ṣẹ̀. Lé ẹnu ẹlẹ́rìí méjì tàbí lé ẹnu ẹlẹ́rìí mẹ́ta ni ọ̀ràn yóò fẹsẹ̀ múlẹ̀. Bí ẹlẹ́rìí èké bá dìde sí ọkùnrin láti jẹ́rìí tì í bí ohun tí kò tọ́, ǹjẹ́ kí àwọn ọkùnrin méjèèjì náà láàrin ẹni tí ọ̀rọ̀ ìyàn náà gbé wà, kí ó dúró níwájú Olúwa, níwájú àwọn àlùfáà àti àwọn onídàájọ́ tí yóò wà ní ọjọ́ wọ̀n-ọn-nì. Kí àwọn onídàájọ́ náà kí ó sì tọsẹ̀ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí kíyèsí. Bí ẹlẹ́rìí náà bá ṣe ẹlẹ́rìí èké, tí ó sì jẹ́rìí èké sí arákùnrin rẹ̀, ǹjẹ́ kí ẹ̀yin kí ó ṣe sí i bí òun ti rò láti ṣe sí arákùnrin rẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ ó sì mú ìwà búburú kúrò láàrin yín. Àwọn tí ó kù yóò sì gbọ́, wọn ó sì bẹ̀rù, wọn ó sì tún hu irú ìwà búburú bẹ́ẹ̀ mọ́ láàrin yín. Kí ojú rẹ kí ó má sì ṣe ṣàánú ẹ̀mí fún ẹ̀mí, ojú fún ojú, eyín fún eyín, ọwọ́ fún ọwọ́, ẹsẹ̀ fún ẹsẹ̀.